ẹ ǹlẹ́ o ọ̀rọ̀ àwọn Yorùbá kan sọ pé ilé ló ń gba ọgbà ọgbà kì í gba ilé má gbà kámú sí ipò àìní olówó sọ̀rọ̀ sí ẹ ó dùn ẹ́ ọ̀rọ̀ ọ̀hún wá fẹ́ máa ru ìbínú rẹ sókè bóyá lo mọ̀ pé ìbínú rẹ kò sí fún ẹni tó sọ̀rọ̀ sí ẹ bí kò ṣe sí ipò àìní tó wà nítorí látijọ́ tí aláyé ti dáyé ńlá tí wọ bàtà sẹ́sẹ̀ táyé ó sì fi parẹ́ ilẹ̀ ẹlẹ̀ náà láà máa fi bàtà tẹ̀ ẹ̀ bá ṣe bàtà ní wúrà kẹ́ ẹ ṣe ní fàdákà àtẹ̀mẹ́rẹ̀ náà ni ìdí nìyẹn tó fi jẹ́ wípé gbogbo ẹ̀dá tí ò fẹ́ tẹ́ láyé níṣe ni wọ́n máa tẹpá mọ́ iṣẹ́ ọwọ́ wọn ẹni tó sọ kò bá kùn gbé fún ẹ lónìí ọwọ́ rẹ̀ ló wà ṣùgbọ́n bóyá wọ́n máa wá rí irú ẹ̀ sọ sí ẹ lọ́la ó kù sí ẹ lọ́wọ́ nítorí ó dìjọ́ tó o bá pinnu láti kúrò ní ipò àbùkù kí ọmọ aráyé ó tó yé fi nǹkan àbùkù lọ ẹ́ àròyé ò kágbọ̀n afẹ́fẹ́ ni máa gbèrú wọn lọ kò bínú látòní dọ̀la kò yí nǹkan kan padà nítorí wípé ìbínú ò ráyè ẹni tó bá ní láárí ni wọ́n máa ń kà á fún Elédùmarè á kọ́ gbogbo wa mọ̀ ọ́ ṣe àmín.